الحمد لله الذي فضلنا بدينه وأدانا إلى صراط المستقيم. نحمد الله ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحبه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد. أدوبة فلان جماعة. الحمد لله. إيه يا بارو مسوكيني. أها. الحمد لله رب العالمين. أدوبة فلان. الحمد لله. Obato siwa lo so eh ameji adani ya ko o siwa lo so pelu ije muslimi awa je muslimi na olorun o siwa ni muslimi lasan ti o gbagbo ye islam allah olorun siwa ni muslimi to gbagbo ye Uriwa Olorun ma so duri buru Amen Ola ti tu bi annabi wa Muhammad sallallahu alaihi wasallam Akoko na siwaju oro mo ki awon alfa wa mo ki awon imam mo ki awon alfa papa julo ni gbogbo ile awori ti a wa yi Olorun ninje ke ma pada si aburu Amen Abi Olorun iyoleje eni dogu Amen Gbogbo ti je pada si ori buru okan ko ni kan yin be Amen Kadara buru ni ko le yi lori Amen Are eyin pelu Olorun wa ni daru Amen Wala la haula wala quwwata illa billahi al-aliyyil azim gbogbo awon loye kabiyesi wa lai deni kan si atawon loye ti won wa direct si kabiyesi atawon baale emi gigun alafia ara olorun ma sabe wa se fun yin amen lai se nfe lori alamari olorun ma saji lori be amen apada si aburu olorun ko ma mu bayi amen wala nabi wa muhammad sallallahu alaihi wasallam lai na Otun wa se adura fun awon olori abi Olorun afokan so re be apada se buru ni kan yin o amen eni maya amen eni musi amen eni ri wahala amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam ogo ya Olorun ba da fun yin ni ile kabiyesi wa olorun o wola nabi wa muhammad sallallahu alaihi wasallam olorun o je na jana kale o amen ona saju na muhammad sallallahu alaihi wasallam awa be lohun bo bojo ba lo suwaju to lo suwaju taye lo suwaju awon omo ti na ojoba o amen omo ti na ojoba o amen ona saju na muhammad sallallahu alaihi wasallam usadua fun odu omo Olorun ma sa bo wa duro ti. Okan la ba. Olorun ma sa bo wa duro ti. Amen. Wala la haula. Wala quwwata illa billahi al-aliyyil azim. Kabiyesi. Baba ka. Baba kabiyesi. Baba wa. Akesa. Ati baba. Baba wa akesa da da yin o ni baje. Amen. Leyin na baba to bi kabiyesi. Allahu akbar. Ọwọn Olorun ti se fun yin iwe wa iru e wa abi Olorun o wa se fun yin direct
Eyina fi dọlọhun ma. Allahu akbar. E ni masari kabiyesi. Amin. Gbogbo ọjà t'Ọlọ́run ti dá fún yẹn ní ríbà ló jẹ́ bẹ̀. Amin. Àárín ẹ̀yin pẹ̀lú Ọlọ́run ní dàrú. Amin. Orí kíní kan l'Ọlọ́run wò máa yín lára tó fi ń ṣerú eléyìí fún yín. Nǹkan kan ní nǹkan náà ò ní bàjẹ́. Amin. Kádàrá búrò ní kò lè yín lórí. Amin. Ọlánàbí wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà, nítorí àsìkò, gbogbo wa tá a wà bí àdìdé nàró. Àdìdé. Lẹ́ẹ̀kan náà. A wo igun mẹ́rin ayé. Náà. Ó yé wa bẹ́ẹ̀. Igun mẹ́rin ayé a wò. Wọ́n ní kí gbogbo wa ó dìde. A sì ṣe súra mẹ́rin. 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 Mọ̀pọ̀ ìjọlọ́hun lọ́hun. Ọlọ́run. Ìjọlọ́hun lọ́hun. Wọ́n náà ra pálákó dìde o. Gbìyànjú. Gbìyànjú. Súra mẹ́rin. Gbìyànjú torí kó jókòó kọ́ jẹun nìkan lọ mọ̀. Kò gbìyànjú ẹsẹ̀ rẹ kọ́ má ba rí ní ṣáájú. Wọ́n sì ní ọmọ ẹsẹ̀ sáyẹ́nsì tẹ́lẹ̀. Máṣe àlọ́. Súra mẹ́rin. Súra mẹ́rin la ṣe súra tó dùn ha. A ṣe alámúnẹ̀ sára. Náà. A sì ṣe súra tó lọ káwọ́tà. Náà. A sì ṣe súra tó násírì. Náà. Àwa ní ṣe lójú kan náà. Igun mẹ́rin ayé la bá sọ̀rọ̀. Abẹ Ọlọ́run. Pẹ̀lú igun mẹ́rin tó fi sáyé tó o sì ṣe igun mẹ́rin náà fún bẹ́ẹ̀tì láti. Abẹ ìwọ Ọlọ́run tó gbà lérò lórí ẹ ìwọ Ọlọ́mà. Kò ní bẹ́ẹ̀ kùn. Ájí wa Sùlẹ̀mán. Ọba bíi tiẹ̀ yìí a máa wà kiri ni o. Ọba bíi tiẹ̀ yìí wọ́n á máa rù ú dáadé lé ọba ni. Ìwo èso ọba tí ń retí ìsáfọ́lẹ̀. Ìwọ lọ́yẹ wọ́n máa kó gbogbo orú ẹrù wọ̀nyí wá bá nílé. Ìwọ lọ́ wá fẹ́ máa kó fún àwọn èèyàn. Lábẹ́ bá a fẹ́ kó fẹ́ sàdúrà náà. Ọba lo ààyè tó pọ̀ láyé. Ọba lo bí ọgọ́rùn-ún ọdún pé tó tún wá lo 20 sí. Tó tún lo 20 sí. Àbí bẹ́ẹ̀ kọ́ wá lo ọwá tó pa àádọ́ta. Torí 150 years ó sì kéré fún ọ láti lò. Allahu akbar. Ó kéré fún ọ. Mo ti rí bàbá tá a mọ lọ́dọ̀ bàbá kan ní Sáríà ó lo 300 years. Allah. Àwọn onímọ̀ ní àyàn lásáájú. Sọ́wọ́ aṣọ kò ní lọ bẹ̀. Àrọ́fta aya taka fi máa mọ́dọ̀. Ṣùgbọ́n pé ìwé mọ́dọ̀. Wà á lè àrọ́fta ìgbà àti ìyá. Ó ń lò láyé lẹ́yìn ọjọ́ òní ń kọ́. Abẹ́lọ́ mọ́jọ dórí ìburú fún ọ. Amí. Mọ́jọ dórí ìburú fún ọ. Amí. Jẹ́ kó o dúró lọ́hùn yìí. Amí. Kó o máa rí yìí kó o máa rí yìí. Amí. Ọkọ ẹ̀rí ò ní bàjẹ́. Amí. Ẹlẹ́kẹ́rin. Lamọ̀yárí Fàálì lọ́rù rọ́ọ̀dí Ánìhù Amsa Àkìtù. Ọlá. Ọba ìyọnu ni. Ọba tá a wá pétì lónìí, ọ ń yọnu ni àbí ń bínú. Àlọ́ ọlọ́run ọba àlá. Àgùnkùn mọ̀. Fọlọ́dọ́ lámú nàmá ọ̀bí dọ́lá límú bí. Kó lọ́rọ̀ ìtumí náà sọ́mà máa rògó gòrò. Ọmọ yìí àti ikú bí máa yẹ máa yẹ. Wọ́n bá rọ̀ bó lálẹ́ mi. Àlùfáàsà. Bísílẹ̀ ràmánì rahim. Alhamdulilayi rabbi lálẹ́ mi. Arrahmani Rahim, Maliki Yawmiddin, Iyyaka na'budu wa Iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladhina an'amta 'alayhim, ghayril maghdubi 'alayhim waladdallin. Amin. Olúwa ma fi súnlẹ̀ ìmọ̀nà tó mọ̀ wá fún wa o. Ma fi súnlẹ̀ ìmọ̀nà tó mọ̀ wá bú wa. Kábíyèsí ó ní bá òkè mi ẹ ogún. Ma fi súnlẹ̀ ìmọ̀nà tó mọ̀ wá bú. Ma fi súnlẹ̀ ìmọ̀nà tó
birthday to you. Allah, happy birthday to you. Many happy returns of that day. Happy birthday to you, Obawa. La ilaha illallah. La bebe, wani, babo ni wa si akwaye ti shi adua. Asiko jima si ti yon.